Honorable NMK Akumola Fila the 17th. Lagbara Tolorun. Kábíyèsí olú ẹgbẹ́dá ẹlẹ́gbẹ́dá àtúlẹ̀ ẹgbẹ́dá kú mọ́dá sílẹ̀ on the 18th ti LNK on the 17th ti yín on the 18th lágbára tọ́lá yóò máa dòní kábíyèsí ẹgbẹ́dá ní tẹ́ ẹ̀ ní tí ìbànújẹ́ ò ní bá yín ẹ jẹ́ ọba nílùú ẹgbẹ́dá ìrọ̀rùn dẹ̀ní bá wa wàláhì small bill àìlà àzì ìrọ̀rùn dé bá wa. Àwọn èèyàn máa ṣe kí kábíyèsí ẹlẹ́gbẹ́dá ṣe pàtí ni àwọn ọlọ́sìnbọ̀ wọ́n mọ̀ fún àwọn àtà àwọn tó tún máa ń tàjú ń jẹ́ ẹ̀ làwọn aṣẹ́wó. Àwọn aṣẹ́wó. All the ẹ ṣe to the local government chairman. You are very welcome. Thank you for bless you. And then I'm going to recognize Triple A. Ọmọ Àlùbáríkà Triple A. Mi ò ní gbọ́pọ̀ ìbànújẹ́ ò ní bá wa. Wọ́n ti ń pàgẹ́ tí gbogbo ìṣe ẹ̀rọ lọ́pin. The controller himself, controller himself, Chimpeka, and Aja Sakiran, and Aja to Iba. You are welcome, sir. You are welcome, ma. Benny Monkey, yeah, yeah. I shall be over. Oh, yeah, I shall be here. For the children. That is why we are remember him. Today. I shall be here. For good. For testimony. And we thank God. Since you have been departed, the past 2 years, it has been promotion, testimony for the children. We have never buried anyone. And I thank God for my own life too. For making Mama, I beat you here, please. Mommy, I'm celebrating. Mama, I come to see your kids here. He is loving us, man. The special advisor to the Senate president is no longer our pẹ̀lú yìí. Bẹ́ẹ̀ni mo ti princess ọmọ Balógo Ifeanyi Baba princess tó bá mọ princess ọmọ Balógo wàhálà obìnrin ẹ̀wù ẹ̀fẹ́. Very pretty distant officer of peace. What is a good make a lady? I am a man. What's a woman? Today,
Money,
I'm gonna go to the
Let's
I'm not sure.
I
He is away.
I'm not gonna lie.
I'm gonna make it.
Oh,